ọmọ Olúfọ́n adé òwe, ọmọ Olúfọ́n adé òwe, Ifon òròlú ọmọ Kẹ̀láwẹ̀, ọmọ Olúfọ́n adé, ọmọ Olúfọ́n adé òwe, ọmọ Olúfọ́n adé òwe, Ifon òròlú ọmọ Kẹ̀láwẹ̀. Gbogbo àṣeyí sàmọ́dún láti Elédùmarè ọba. Ó mà kú àdùn òkú ìyẹ̀dùn orí ọ̀wá ní burú láti Elédùmarè ọmọ tí ń dàgbà ó ní dàgbà yìí. Ẹni ọlá nìyàn o, ẹni yìí nìyàn o, wá ní tẹ́ láti Elédùmarè ọba. Gbogbo ohun tí wọ́n dùn wọn nínú ò wá ní bà ọ́ nínú jẹ́. Kórí jẹ́ ò mọ̀ bẹ̀ bí ẹni bẹ́ẹ̀. Ni bẹ́ẹ̀ náwó pẹ́ẹ́pẹ́pẹ́ ní bàtà ń pẹ́lẹ́sẹ̀ pẹ́pẹ́ yẹn kó ní jẹ́ ògbógbò tọ́ orógbó ló ní ògbó òbí àbí kú dànù lórí ìyẹ́ ó ní tètè kú mọ́ lọ́jọ́ àlá lójú rẹ̀ tèbí pẹ́pẹ́pẹ́ lòun ṣe láró ire lójú owó rí ire lójú rẹ̀ ó máa rí láti Elédùmarè ọba owó wa ni wọ́n. Òjòjò ní sòwò kó má mọ̀nà já kókókó lára ọ̀tá lè. Ó ní ṣàìsàn àìsàn onímọ̀lẹ́ rẹ̀. Bó ti wá wù kó pẹ́ láyé tó wá ní fojú sunkún àmọ́. Ó níyàwó èrè kẹ́yìn ayé rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ wá ní báráyé nú. Ìràwọ̀ rẹ̀ tí ń ròkè yọ ọlọ́run ọ̀bọ oníjọ́ wálẹ̀. Àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn. Ló ní wá kì í yọ bí ológun ẹrú. Ó yá o. Ó yá nínú láwọn bàbá tó bí ọlọ́mọ. Èmi mọ̀ láwọn bàbá rẹ̀. Ondo ọmọ arẹ́yìn jàjà ògùn sẹ́ẹ̀túndé. Ifon sani ṣe láwọn bàbá tó bí ọlọ́mọ lóńdó ilé. Ọmọ Olúfọ́n adé o. Ọmọ Olúfọ́n adé ọmọ aládé tó ní sẹ́sẹ́ fún. Òròlú o. Òròlú ni yóò máa rẹ́yìn lẹ́wẹ̀. Òròlú mo níyàn lé mo jà tẹ́ o. Mo lẹ́kọ̀ọ́ nílé mo jẹ lání funfun. Mo rìn òòrè bálúwẹ̀ lájì. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà àdìfún o. Ìkọ́kọ́ mi lẹ́sẹ̀ la lọ, ìkọ́kọ́ mi lẹ́sẹ̀ la bọ̀. Ìkọ́sẹ̀ mi pẹ̀lẹ́ ó nígbà tí mi ò mọ̀nà kí ni mo wá dòde àdìkún. Mo ní mo wọlé adé lọ ni ọmọ ládé ládé aláàfin ládé. Adé aládì ikú ládì Fáláàfin nulẹ̀ bàbá tó bí yín lámọ̀ gangan. Òròlú ọmọ Kẹ̀láwẹ̀ o. Mo tòkúta rọ́jì ń gbí ni mo tẹ gbòǹgbọ̀nà sómi sùn. Ẹ má mọ̀ jẹ́ ká pàdé làwẹ̀ lábẹ́ ṣe mọ́. Nítorí ẹrú bàbá wọn ní tọ̀sẹ̀. Ìwọ̀fà bàbá wọn àtàkàn nǹkan. Bàbá yín lọ́mọ tó kò yóò rúbọ ọmọ. Ẹni mú bàbá yín lájọ òpùrọ́ rárá, ẹni tó mú bàbá yín ló sórí sọ. Torí egungun apárí ni bàbá yín fi mú nǹkan dájí. Egungun ara rẹ̀ ni bàbá yín fi ń tẹ ẹ̀pà òṣòro. Ọmọ aládé tó ní sẹ́sẹ́ fún. Bá orí a ò lè mọ̀mí Olúfọ́n. Bá òrẹ́ jẹ́ sùúrù a ò lè bó òòṣà nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ sálọ ọmọ sí. Happy birthday to you o. Ọmọ Elédùmarè lèmi gẹ́gẹ́ bó ní mi.